ẹ kú dédé àsìkò yìí ẹ bá má gbé sókè ẹ gbọ́ tẹnu mi náà. ṣé rí mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìgbésí ayé yín ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. ṣé mọ̀ pé púpọ̀ nù wa là ń ṣe ìgbìyànjú ṣùgbọ́n à ń ṣe ohun tó tọ́ ṣùgbọ́n kò bọ́ sásìkò tó tọ́. ẹlòmíì ti fẹ́ kọ́lé tipẹ́tipẹ́ bó ṣe ń ralẹ̀ lọ́ngbà bó ṣe ń kọ́lé ìjọba sọ pé àbílẹ̀ kọ́lé sí yẹn a máa wo kò ń ṣe pé ó ṣì léra o àbó ṣì léra ó ṣeé ṣe kó jẹ́ pé àsìkò tó yẹ kó kọ́lé kọ́ ló ń kọ́ àsìkò wà fún gbogbo nǹkan láyé. ṣé mọ̀ wípé ìràwọ̀ oníkálukú tó oníkálukú bá wáyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. àwọn èèyàn kan wà ìràwọ̀ atẹ́gùn ni wọ́n, àwọn kan wà ìràwọ̀ iyẹ̀pẹ̀, àwọn kan wà ìràwọ̀ omi, àwọn kan wà iná ni wọ́n ní apá kan. a tún wá ní nǹkan náà tí wọ́n pè ní ọwọ́ aago tó ń yí mẹ́sàn-án. ṣẹ́rí ọwọ́ aago tó ń yí yìí ta fi ń lò gbèsè ayé tó jẹ́ mẹ́sàn-án yìí. ọwọ́ aago kínní òun nìyẹn máa fi ń bẹ̀rẹ̀ nǹkan láyé. ọwọ́ aago kejì téèyàn bá ti wà ní àkókò ọwọ́ aago kejì èèyàn máa ń ṣe sùúrù torí àsìkò yẹn ìdojúkọ máa ń pọ̀ wàhálà á wá dàbí pé èèyàn lógun. téèyàn bá lè ṣe sùúrù fún àkókò yẹn ohun tó kàn òun ni láti jòkó kéèyàn wò pé ọgbọ́n àtinúdá mi báwo ni mo ṣe lè lo ọgbọ́n àtinúdá mi fún ara mi tó máa dẹ̀ ràn mí lọ́wọ́. ìkẹrin àsìkò ìkẹrin yìí òun lèèyàn máa ń ṣiṣẹ́ takuntakun. ẹ jẹ́ n tún sọ àṣírí kan fún yín nípa àsìkò kẹrin. àsìkò kẹrin a máa le gan ṣùgbọ́n yóò gbọ́dọ̀ yá kọ́bọ̀ ò gbọ́dọ̀ yá owó tọ́rọ́ báyìí ò gbọ́dọ̀ yá lọ́wọ́ yàn. ẹni tó bá yá owó lásìkò tó wà ní ọwọ́ aago kẹrin nílé ayé nǹkan máa dàrú fún gidi gan ju bó ṣe rò lọ. tó bá di àsìkò karùn-ún òun làsìkò òmìnira téèyàn máa ń wò pé kí ni mo fẹ́ tún ṣe nínú ayé mi. àsìkò karùn-ún yìí léèyàn lè rò pé yá mo fẹ́ lọ kọ́lé. àsìkò karùn-ún yìí ló lè wò pé ibi tí mò ń gbé mi ìfẹ́ gbé bẹ́ẹ̀ mo fẹ́ lọ gbé bò mí. àsìkò karùn-ún ni wàá rò pé iṣẹ́ tí mò ń ṣe tẹ́lẹ̀ mi ìfẹ́ ṣe wọn mo fẹ́ ṣiṣẹ́ tuntun. àsìkò karùn-ún nìyẹn. ṣẹ́rí àsìkò kẹfà òun lèèyàn máa rò pé yá ẹni tí mo tún fẹ́ bọ̀ látẹ̀yìn yìí mo fẹ́ gbé níyàwó. ọwọ́ aago kẹfà àsìkò kẹfà ló yẹ kéèyàn máa ṣègbéyàwó. kódà kó wá lò lólùfẹ́ kankan tẹ́lẹ̀ tó bá tó àsìkò ọwọ́ aago kẹfà àsìkò kẹfà yìí wàá rẹ́ni gidi tó yẹ kó fẹ́. ṣùgbọ́n tó bá di àsìkò keje nìyẹn máa ń wo rẹ̀ wò pé kí ló ń ṣe mí gan. àwọn nǹkan wo ni mo nílò láti ṣe láti gbéra mi sókè yálà nípasẹ̀ àdúrà àbí nípasẹ̀ ìgbìyànjú àbí nípasẹ̀ ìgbọ́pọlọ kalẹ̀ pé kíní tí mò ń ṣe mi ìfẹ́ ṣe mọ́ jẹ́ máa ṣe báyìí. ṣùgbọ́n ohun tó wá léwu jù lásìkò keje ni kéèyàn lọ gbéyàwó. tó bá ṣe ìgbéyàwó nígbà àsìkò keje ìgbéyàwó yẹn ò lè dalẹ̀ kò lè dọ̀sán kò lè kúrò láàárọ̀ torí pé kò ń ṣàsìkò tó yẹ kéèyàn ṣe ìgbéyàwó rárá. àsìkò kẹjọ lèèyàn máa ń kéré oko téèyàn máa ń kéré iṣẹ́ téèyàn ti ń ṣe bọ̀ láti àsìkò kínní. tó bá di àsìkò kẹsàn-án èèyàn tún wá máa palẹ̀ mọ́ kalẹ̀ fún àsìkò yẹn tó tún fẹ́ yí padà. Yorùbá máa ń sọ kinní kan pé bíríbírí láyé ń yí tó bá yí kọ mí ayí kọ ẹ. bẹ́ẹ̀ láyé ṣe ń ṣe ayé ń yí bí ọwọ́ aago lóòótọ́ ni ṣùgbọ́n àwa la mọ̀ àkókò tó yẹ ká ṣe nǹkan. ìràwọ̀ wà ó tó yẹ ká tẹ̀lé ohun tí ìràwọ̀ ẹlòmíì ò fẹ́ òun ló ń ṣe. ẹlòmíì wà ohun tí ìràwọ̀ rẹ̀ fẹ́ òun náà ló ń ṣe o ṣùgbọ́n kò ṣe lásìkò tẹ́ ẹ kó ṣe é. bẹ́ẹ̀ náà ni a ní àwọn kankan tí wọ́n ń pè ní bíi oòrùn òṣùpá mercury venus jupiter àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ṣé gbogbo àwọn kinní ló ní láti máa lèèyàn ní láti máa mọ́nítọ̀ èèyàn ní láti máa ṣọ́ wọn kó àwọn àsìkò tó yẹ kó máa ṣe nǹkan kó wò pé nǹkan tó ń ṣe mí yìí ṣé ó yẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni àbí kò yẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. ìgbà mẹ́wàá ìṣòro tó dé bẹ́ẹ̀ dá láyé ó yẹ kó bá o. àwọn ọdún kan wà tẹ́ pé wọ́gbọ̀n wọn máa retí pé ìṣòro ń bọ̀ lọ́dún tó ń bọ̀. gẹ́lẹ́ bí àlá tí Yusuf lá tó sọ wípé àwọn rí màálù tó sanra kan àwọn tó wá ráwọn kan tó gbẹ tó wá bá wọn tú àlá yẹn pé àkókò kan ń bọ̀ o ìyàn máa mú o
gẹ́lẹ́ bẹ́ẹ̀ nílé ayé mi àtẹ̀yìn ṣe rí. Ọlọ́run dá wa láti máa tọ́ àkókò tó léwu torí ká lè bá a mọ àkókò tó rọ̀. Torí pé èmi rí nínú ìyè mi wípé tí ò bá rí báyìí, ẹni tó lówó ò ní mowó lò, ẹni tó ní ọgbọ́n náà ò ní mọgbọ́n lò. Ẹni tó bá kóyàn mọ́ra lásìkò tó léwu wá bá kò ní mọ àwọn èèyàn. Ṣé rí ọ̀pọ̀ ọ̀rọ̀ ká gbọ̀n tá bá ní ká máa mú lẹ́yọyọ tí máa sọ̀rọ̀ nípa ìràwọ̀ náà. Ó ṣeé ṣe fẹ́ pé ẹni tó wò mí sìn ìràwọ̀ yẹ̀pẹ̀ ni. Tí máa sọ̀rọ̀ nípa ìràwọ̀ mi, ó ṣeé ṣe fẹ́ pé ẹni tó wò mí báyìí báyìí nísìn ìràwọ̀ omi ni. Ṣùgbọ́n ọ̀nà tèmi máa ń sọ fún yàn ni pé tó bá ti ṣe tán láti mọ ara ẹ̀, tó fẹ́ máa ṣe nǹkan tó tọ́ lásìkò tó yẹ kó ṣe, tí wọn náà fẹ́ ṣẹ̀rọ ẹgbẹ́ mọ́, tó kàn fẹ́ dúró lójú kan bí omi adágún, tó fẹ́ jáwọ́ níbi pé ẹ wò ó ti sú mi. Kò sí nǹkan tó ń jó ti sú mi o, torí pé nǹkan téèyàn bá ń ṣe tí ò bá ti yọrí. Ìgbéyàwó a máa súnyàn pé ẹ wo mi ò lọ́kọ mọ́, ẹ wo mi ò níyàwó mọ́, ó ti sú mi, ṣémi nìkan ni. Ẹlòmíràn rò pé iṣẹ́ yìí tiẹ̀ ti sú mi. Ẹlòmíràn rò pé ìgbésí ayé ìgbọ́n ti sú mi torí pé òun ṣe nǹkan tó tọ́ ṣùgbọ́n ò ṣe lásìkò tó tọ́. Tó bá fẹ́ mọra ìwọ olùgbọ́ mi, torí nọ́mbà tó ń lọ níwájú yẹn WhatsApp nọ́mbà ni. Bá mi sọ̀rọ̀ ńbẹ̀, kémi àtẹ́jọ sọ̀rọ̀. Wọ́n fi ń dá ẹ lójú pé o ò ní kábàámọ̀ kó wọ̀n mí. O ò sì ní kábàámọ̀ kó wọn ara ẹ̀. Tó bá dáa fún ẹ tó dáa fún mi, òun nínú wa ṣe máa dùn ọ́. Ṣùgbọ́n tó bá kù díẹ̀ káàtó fẹ́ nìkan, gẹ́lẹ́ bí Yorùbá ṣe máa ń sọ wípé àjọ jẹ́ kò dùn bẹ́ẹ̀ nìkan ò ní. Ìmọ̀ yìí làwọn òyìnbó ti mọ̀ síwájú wa ló fi jẹ́ wípé gbogbo nǹkan tí wọ́n bá dáwọ́ ló máa ń dàbí pé ó ń yọ sí rere. Torí pé ẹni tó yẹ kó ṣe télọ̀ ni wọ́n ń ṣe télọ̀, ẹni tó yẹ kó ṣe mẹkáníìkì náà ló dúró tì, ẹni tó yẹ kó ṣe báńkà rẹ̀ náà ló dúró tì. Táwa ní ká máa sọ ilẹ̀ á mọ́ ilẹ̀ á ṣú, tí ẹni kò béèrè fún kó wọn èèyàn tí wọ́n jẹ́. Ó ṣeé ṣe kó tún ti jù fún ìwọ bàbá, ó ṣeé ṣe kó ti jù fún ìwọ ìyá. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ọmọ tẹ́ ṣẹ̀ṣẹ̀ bí yẹn, ọmọ tó ń tọ́ lọ́wọ́ yẹn, tí wọ́n bá tètè mọ ọ̀nà tó yẹ kọ́mọ ẹ tọ̀, tó tètè mọ nǹkan tó yẹ kọ́mọ ẹ máa ṣe àti nǹkan tó yẹ kọ́mọ ẹ máa ṣe, tó mọ̀ pé oríire ló jẹ́ fún ẹ ṣá. Bí ní àjò tiẹ̀ ṣe rí wọ́kọ̀wọ́kọ̀ tó fẹ́ kí tọmọ ẹ rí bẹ́ẹ̀, béèrè nípa ọmọ ẹ̀, béèrè nípa ara ẹ̀. Kò nílò à ń sín gbẹ́rẹ́, ìmọ̀ ìjìnlẹ̀ ni. Ìmọ̀ táwọn òyìnbó ń lò tó fi ń da fún wọn, òun náà ni àwa náà ní ká fi fúnra wa. Àṣírí ìràwọ̀ ọba Ọlọ́run nìkan ló yé o, ṣùgbọ́n Ọlọ́run náà ló fi lé àwọn kan lọ́wọ́ láti mọ̀ ọ́n pa rẹ̀. Ire o.